ẹ wá wo bàbá ẹ bó ṣe ń kúrú tó ń ga. Ẹ jọ̀ọ́ tẹ́ bá ti gbọ́ ọ̀rọ̀ ẹnu bàbá ìtàn ẹ bá mi sọ fún wọn wípé àwa ò kó gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá àkóyín jẹ mọ́ láyé àti láíláí. Tó bá wù yẹn kúrú kẹ́ ga kẹ́ wà disappointed ṣe bẹ́yìn náà nù ni ẹ máa wà disappointed lórí ọ̀rọ̀ ara yín ìwà yín. Inú mi dùn wípé bẹ́ẹ̀ ṣe ń bọ́ síta tẹ́ ń ṣe fúnra yín because ẹ̀yin àgbààgbà yín náà ni gbogbo nǹkan tó bá ń kó máa ṣẹlẹ̀ nísìn ẹ̀yin àgbààgbà yín náà ni ọwọ́ yín la bá ń bẹ̀. ẹ̀yin èèyàn mi ẹ̀yin náà gbọ́ fídíò tí mo fẹ́ fi hàn yín. Ṣọ́rọ̀ nù bẹ́ẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ àràn yín o àsìkò yín jẹ. Ẹ lè fọ́ọ̀sì Tinubu lé wa lọ́rùn. A sì mọ̀ pé Yorùbá ò ní ṣe nǹkan tẹ́ ń ṣe tí ò bá jẹ́ torí owó àti connection ipò gbogbo ẹ̀ òun ni gbogbo nǹkan tẹ́ ń ṣe. Yàn tó bá ń gbọ́rọ̀ ẹnu yín wá rò pé òótọ́ lẹ mí nìkan tẹ́ ń sọ yìí o. The Yoruba nation that I know, they are professional betrayers. The Yoruba nation that I know, we specialize in pulling ourselves down. The Yoruba nation that I know, we want to make sure that the shy do not survive. We gather together to prevent our love from being there. It is Yoruba nation. We gather together to ensure that we connive against MK Abiola. And today again, the Yoruba nation again are the one that is gathering together against their own beloved son. Shawon Shewani. Shawon Gegufuani. Toba Gegufua. She sokwe egun yen to. When the outside, the north, unite together and they are singing Abiola's song, the Yoruba are the one trying to tear him to pieces.